Ẹ kú dédé àsìkò yìí èèyàn wa nílé lóko àti lẹ́yìn odi bó ṣe ń lọ nígboro ayé náà la ní ká tún sáré mú wá fún ẹ̀yin ará ilé kẹ́ bá lè mọ bó ṣe ń lọ lọ́tùn-ún tó ṣe ń lọ lósì. Lórí ọ̀rọ̀ Kúlẹ̀t Kúlẹ̀t DJ Kúlẹ̀t ó mà ti jáde tán ó tún wá sọ ògúlùtù ọ̀rọ̀ sí gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú láti àtàrí ìgbà tó ti sọ ọ̀rọ̀ sínú comment section nígbà tí Destiny Boy tí ó ṣe bẹ́ẹ̀ tó jáde láyé. Arábìnrin yìí ṣe àtúpalẹ̀ bí ìyá tó bí lọ́mọ ṣe máa ń fi gbogbo ìgbà bí ó ṣe máa fi ń wọn ìpèlú pẹ̀lú oríṣiríṣi àràmọ̀ǹdà ìpè lọ́tùn lósì. Bákan náà ó sọ wípé ìyá tó bí òun lọ́mọ ó ló kórìíra òun tó bẹ́ẹ̀ jẹ́ wípé ikú nìkan ló kù tí kò lè fi pa òun, torí ó ní ó fi ẹ̀sùn kan òun pé òun jọ bàbá tó bí òun lọ́mọ, òun ò sì nífẹ̀ẹ́ bàbá òun, pé ibẹ̀ gangan ni wàhálà ti bẹ̀rẹ̀. Ìyẹn ni wípé DJ Kúlẹ̀t jọ bàbá ẹ̀ tó jẹ́ ọkọ ìyá DJ Kúlẹ̀t, òun ló fà á tí ìyá DJ Kúlẹ̀t fi máa ń fi ìkanra ìtàmájè o. Ó ní òun ò nífẹ̀ẹ́ ọkọ òun, bẹ́ẹ̀ ni òun kórìíra ọkọ òun tó jẹ́ wípé òun gan náà ni bàbá Kúlẹ̀t, òun ló fà á tí ó fi kó gbogbo ìkórìíra ìpadà sí orí ọmọ. Ó ní àsìkò tí òun nígbà tí ọ̀rọ̀ Destiny Boy tó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí tí voice note kan jáde níbi ìyá Destiny Boy kò ibẹ̀ sí níṣẹ́ òbítíbitì èpèlé lórí ìlò náà wá rántí wípé báyìí náà ni wọ́n ṣe máa ń ṣe fún òun ní ìgbà kan rí, òun ló fà á tí ó ṣe gba comment section lọ. Ó ṣàlàyé wípé ìdí nìyẹn tó ń gba comment section lọ tí òun lọ rè sọ síbẹ̀ wípé bí ìyá òun náà ṣe máa ń ṣe fún òun ní ìgbà kan rèé pẹ̀lú oríṣiríṣi èpè tí wọ́n fi máa ń wẹ òun kó tó di wípé òun wá kò gbòjá o. Ó lẹ́yìn tóun tún kúrò lọ́dọ̀ yìí òun tán ní wọn ò gbẹ̀yìn láti máa ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìpè yìí. Ó ní kódà àwọn ọmọbìnrin míì nígboro ayé ó ní wọn ò tí ì bọ́ lọ́wọ́ àwọn wàhálà àti làásìgbò tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ti dá sí inú ayé wọn o. Ó wá rí pé lóòótọ́ ọmọ líle lòun, ṣùgbọ́n irúfẹ́ ìdájọ́ àti àwọn ìjìyà tí ìyá òun fi fún òun ó ní ó le ju nǹkan tí ó yẹ kí wọ́n fún ọmọbìnrin lọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa lo àwọn ẹgbá láti máa yọ̀gì sóhun. Ó ní tó bá rí wípé ẹ̀jẹ̀ ọ̀gbọ́ta yóò sì lọ mú àkúfọ́ ìgò yóò sì fi dá bátànì sóhun lára. Ó wá ní ṣẹ́rí gbogbo tattoo eléyìí tí òun yà sí ara tí àwọn ènìyàn ń wò yìí, ó ní wípé ọgbẹ́ ńlá òun ni òun fi bò mọ́lẹ̀. Ọ̀rọ̀ yìí náà ni DJ Kúlẹ̀t tó sọ di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n ní pé ó ti sọ̀rọ̀ yìí tán àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní kọlù lọ́tùn náà ni wọ́n ti ń kọlù lósì. Bẹ́ẹ̀ ni àwọn kan fi àwílé wọn èèyàn comment lébẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ òun náà ni wọ́n máa ń kojú irúfẹ́ àwọn nǹkan báyìí láti ọ̀dọ̀ ìyá tí ó bí wọn, pàápàá jùlọ ìyá tí kò bá nífẹ̀ẹ́ bàbá tí ó bí ọmọ náà fún. Ó ní àwọn ọmọ òun náà ni wọ́n fi orí wọn fọ́ àgbọn, torí pé ibi tí erin méjì bá ti jà koríko bẹ̀ náà òun náà ni yóò jẹ́ tó pọ̀ jù nínú ìyà òun. Bẹ́ẹ̀ náà ni Tèmítọ́pẹ́ Àjọrìn sọ sínú comment section wípé ó máa ń jẹ òun ní kàyéfì bí àwọn ènìyàn ṣe máa ń padà wá pápápá láti bu ẹnu àti àbí láti bànìyàn jẹ́. Ó ní nǹkan tí DJ Kúlẹ̀t ń sọ yìí ó ní òun fi taratara understand nǹkan tó ń sọ, bẹ́ẹ̀ ni tó ń sọ yìí òun yékéyéké, ṣùgbọ́n àwọn ènìyàn torí pé wọn ò tí ì gbàrúfẹ́ ìpele báyìí kọjá ó ṣeé ṣe kí ọmọ bu ẹnu àti ẹlú ẹni tó wá gbàrúfẹ́ ìpele yẹn kọjá, tó túmọ̀ sí wípé èyí tó kọ wájú sí ẹnìkan ẹ̀yìn òun ló kọ sẹ́lòmíì wípé ìlú gángan òun ni ọ̀rọ̀ ilé ayé o. Bákan náà Yomi Adisa ní wípé òun sì wà nínú wàhálà àti làásìgbò títí di àsìkò yìí, torí wípé orí bàbá àwọn kì í fi bẹ́ẹ̀ dá sí ìyá àwọn tí ó bá di wípé kí wọ́n tọ́jú ọmọ, wípé ìbínú yìí náà nìyá gbélé orí òun tí ó sì bẹ̀rẹ̀ sí ní fi èpè àti àwọn nǹkan ńláńlá ló fi máa ń bóun lò. Ó rí pé ìgbà míì pé ìyá ìyá ti ẹ̀dá kẹrosín sí òun lórí láti òkè délẹ̀, tí a sì máa sọ wípé òun ó pa òun jọ̀kan tí kò sì ní sí ẹnì kankan tí yóò dá sí. Nígbà tí wọ́n rọ àwọn tí wọ́n jẹ́ òbí wípé tí ẹ bá ti bí ọmọ ẹ máa fi sùúrù àti ìfẹ́ fi máa bá àwọn ọmọ yín lò láti lè má jẹ́ kí ọ̀tá ayérayé kó wà láàrin ẹ̀yin pẹ̀lú àwọn ọmọ yìí o. Lóòótọ́ DJ Kúlẹ̀t ní òun ti gbàgbé ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n ó ní wípé kérédé tí àwọn gbògiri tí ojú bá kúrò níbẹ̀ ṣe mọ̀ wípé ọkàn kò ní kúrò níbẹ̀. Ó náà ní ká sáré mọ́ wá fún yín ará ilé kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ nígboro ayé o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa, kò ní bàjẹ́ fún yín, tiwa náà ò ní ta àmín àṣẹ Èdùmàrè.